Governor Emefiele, taba si o dari diwa. Ya ipo. Alo wo leti na wo ta. Alo wo lo goro wo fi se kankan babayi. Blase yo kankan ni CBN ni gbogbo state. Yes. Ese yan meji ni best state kankan. Deni ka ma download ti pada. E to ba si ona wa so fun wa mo jade a ba wi fo. No problem. God will see us. Bi tolo Nigeria lo bayi. E to ba ni owo lowo, e je ka tete ra nje sile o. Okay. Ka si ropolopo condom. Tori eyan gbodo bi mo ninu condition ta wa yi. Bi ba je pe yan fe fi yakun ya ni. Tori be yan na be si be si ni fun ayin loyun gba lockdown nu te bi mo lockdown lo. Te pa lo le si si fun omo loyun ninu condition ta wa yi. Te ba fe deliver te fe bi mo te ba fe withdraw owo le mo pe wa gba ko. Emefiele. Ati je tan. Olori buruku eyan t'Olorun ba da. Kile wa nibe? Eyin te se ti ya ifun wa. Aromodo mo yin inu iya won ku.